Alága. What is it for something or just a common? It's more like a project work. Okay. Yes, mo ti cover plantain. Yo, video on ten time video. Plantain and video. Well done. Okay, then of course. Okay, then like okay, then you do what lójú. Bẹ́ẹ̀ni. Ajá wa mọ̀, ajá ta. Àwa náà ń gbé ọjà yín lárugẹ ni. Kò sẹ́ni tó máa rọ́jà yín tí ò ní wò bá. Ok, ibi tó ti ń ta ọ̀gẹ̀dẹ̀ rèé. Hold on, bros. Ọ̀gẹ̀dẹ̀ yín là ń yà ọ́. Ẹni tó yà. Sorry. Ọsàn yẹn ó dùn wò lójú. Bẹ́ẹ̀ ni mà. Well done, sister. Sorry. Hello, Mom. Mo ń try láti get view àwọn ọsàn. Mo ti rí alága ń bẹ̀. Mo ti rí àwọn alága ń bẹ̀.
Èló lẹ tọ̀sán? Owó mẹ́wàá. Sílá àdúgbò pé. Tí bá máa ra bí oní 200 mélòó ló máa jẹ́ bẹ́ẹ̀? Márùn-ún àbọ̀bá fẹ́ mi. Márùn-ún? Madam ẹ ta fún mi ìsọ èso láwa yìí. Wọ́n sọ wọ́n. Ẹ̀rí gbà tó ń tàbí ọ̀sẹ̀ tó ń rà. Ó yẹ ta fún mi kí n fi ṣẹ̀yìn lọ́wọ́. Bọ́lá máa rí lánàá. Màmá jẹ́ fún ọ lánàá. Ó sọ àwọn ìtì. Ẹlẹ́kọ̀ọ́ fi lánàá pàdé. Tọmọdé lẹ́gbàá bí sísà ló nà lọ́wọ́ pẹ̀lú. Èló lẹ táàpù? Èló lẹ táàpù? Èlé kékeré ẹ. Ápù yín la fẹ́ yà. Kí yàyà yín. Èló lẹ táàpù ilé wa dà. Ẹ gbà madam. Bàbá yóò kú. This is fine. Wọ́n fẹ́ ra ápù náà. Dádì wà dà. Ẹni kan máa yà yìí. Ó yá. Wọ́n ti sọ nǹkan tí mo máa yà fún mi, ó ti yé mi gan bẹ́ẹ̀. Bàbá this is fine na. Láàmì ẹ̀dẹ̀ sí àbí àwọn láì ló fine. This is fine. Wọ́n ti lọ fine. Ọ̀rẹ́ mi olówó. Lẹ́yìn náà bẹ́ẹ̀ ra ẹ̀rọ amú. Mo bẹ́ẹ̀ ra ápù. This is no fine. Ó yá carry am. Carry am na. Káyé rọra o. Lẹ́yìn tó àbí máa lọ. Ok, ẹ fún mi lóní 200, ó dùn wò lójú. Ẹ̀rọ pẹ̀lú sọ̀rọ̀. Mo mọ̀. Àwọn ápù yìí dùn wò lójú. Èmi gan kọ́. Ẹ̀yin gan dùn wò lójú. Ẹ gbà yìí. Eléníyàn lẹ́yìn gan. Agbo trọ́bì la wà. Agbo trọ́fì la wà. Àwọn ti Adébáyọ̀. Àwọn ti kọ́ àwọn. Àbáwọ̀ sí mi dára. Àbámi ìlú ṣàṣàbò ṣàlọ́. Ṣàlọ́. Àwọn mítà rẹ̀ wà. Àwọn mítà rẹ̀. Bring that one now. This one fine. Not too brown. Thank you, Father. Okay, mo fẹ́ fún yín. Mo dàbí màá kí ronú. Ìdùn ni mí. Àyàpẹ́ àtìlájò yìí sí. Ọjà ọjà sí kò tí ì máa wà. Èmi àṣàbí. Èèyàn mélòó ni ná? Èló ni màá fi kó? Ó lè fún mi 10,000 ní sí. Èmi ìlà complete. Èmi màá kí jà jọ. Bàbá mi kì í jẹ́ owó. Mo sì lọ́wọ́ ìyàtọ̀ nínú ìgbẹ́ tó mi kọ́lé gan mi jẹ́. Fún owó tó dé, fún owó tó ló ní ìdájọ́ kéré máa dájọ́ tó lè máa ti kú. Ìyá èmi náà o. A lè yà yín. Àyà yóò yà mí. Àyà wọn lẹ fẹ́ kí yà. Àwọn tàṣà sọ, ok, kọ̀ọ̀kú watermelon. Mọ́mí James, a fẹ́ kámẹ́rà Apple yìí ni mọ̀. A fi polówó ọjà yìí ni mọ̀.
Mommy James. Huh? I said, you go share Hey, pay money, pay money. Ẹni tó máa ràn mí lọ́wọ́ o, ló bá rí mi. Ọjà yìí mi ò wà lọ́dọ̀ náà. Sorry. Where would they carry out the goods? I just my project after the students. It's just fruits. That's why you can see. That's why I'm covering now. Yes, sir. But I don't get consent from Alaga. Yes, sir. Just fruit anyway. It's a fruit. Well, I want to know what your. Of course, when people see fruits, what do they need fruit for? They need fruit to eat. Now, fruit can be used for only fruits and rabbit juice. Okay.